ma nkan to ni ile ise nla very big company o wa so fun awon eyan o le o gbe placard sita pe the enemy of your destiny died last night. The enemy of your destiny died last night. O wa so pe to ba ti di break time pe won ma show body e pe ka won to fe wo wa woju e inu awon eyan ti dun. Ba to di break time awon eyan to won fe lo wo enemy destiny won en to ba won finra en to ba ti an je. Baba Olure mi mi o ba mi gaju sile mai to adeni. E ma je nto yin gba to ma de be. Won gbe table nla sile, won a gbe coffin kan sibe. Very beautiful coffin. Won ni konikaluku lo ma ye wo. Won ba ti wo, te ba ti lo bayi, e ma wo, e wa tan gba odikeje e ma lo. En to ri nbe, en to n ba destiny e finra niyan, to fe ba ti e je. Ah. Lawon eyan nto ninu won ti bere si ni dun. Igba teni akoko debe to wo to wo to wo to miri ah en to wa leyen ni ah o n lati je kan lara awon staff wa be ni won foju wo tani o si nbi bayi tani o si mi bayi eh sadeda ah o wa kinida ah eni keji na koja o wo o miri o lo se de mo pe won ni le ma kisi ra won pe ka lo wa nbe. Oni kaluku lo nwo to nlo oni kaluku nwo won lo oni kaluku wo won lo. At the end of the day Anthony company wa be lo won pe have you seen the enemy of your destiny. Ogun wa dake eto nfowo yun ori eto o a pe kan ni who you who did you see there oni oga ara mi ni mo ri o mi ro le gbe sibe oni be ni iwo lo tara e so ojo to ba ti mo pe o lati take responsibility fun gbogbo n to ba danwo ojo yen lo ti mo bo se wa careful oro kan wa ti mo ma nso mo tun tenu mo when you are aware of what you carry you will be very very careful opolopo wa we nkan to gbe lori be ni orilede nla le lomi to se nbo wa bo ilu bo o ti ye ehn tori pe ko ti si ni isin lo fi ri be asiko ton ni ko fi seru ifi seru na toro se nbo wa joba to ba ja asiko eru yen n lo fi se wa radarada to fi to bo bo ku bo ton fi mu owo gbo ton fi to fi jeje ku je ton fi rinrin kunrin ti asiko yen ba de to ye ko joba ah wala sele tori gbogbo awon nkan to ti je gbogbo rin to ti rin la bere si ni ma bi e be ni amon tori ku ya amola eh le mo nje ka mo gba won igbese awon to ja muslim to fe ba da si awon programs ta nse lasiko.